Gist TV ṣé àlàáfíà ni ẹ wà gbogbo lè ń kọ́ gist tá a gbọ́ yìí in fact ó ní agbára díẹ̀ nítorí gbogbo àwọn nǹkan tí à ń gbọ́ yìí mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Mashola Gist TV. I welcome you back to Mashola Gist TV. Welcome back to Mashola Gist TV. God Almighty will bless you. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe ten like ten comment gbogbo ẹ̀ la rí. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní tọrọ jẹ ẹ ní tọrọ mu o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Gist tá a gbọ́ òun ni lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní inú ààfin bàbá Werin ńlá tí wọ́n ní Dr. Elizabeth àti Queen Naomi ti take over palace o. Ṣùgbọ́n kí n tó sọ gbogbo àwọn gist ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lẹ́nìí. Happy birthday to you, long life and prosperity. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o ní agbára Ọlọ́run. Àníkún owó, àníkún ọmọ, àníkún àlàáfíà ló máa jẹ́ tiyín ní agbára Ọlọ́run. Ẹ mọ̀ pé inú mi máa ń dùn láti gbàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Mashola Gist TV. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín. Wọ́n ní Queen Naomi àti kábíyèsí take over palace o àti Dr. Elizabeth. Ẹ mọ̀ pé bàbá Werin ńlá mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ààfin. Wọ́n lè má sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ ẹni tó súnmọ́ wọn tó ń ṣe tiwọn. Wọ́n dẹ̀ mọ ẹni tí ò súnmọ́ wọn tó ń ṣe tiwọn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá òun ni wọ́n rí òun ni wọ́n mọ̀. Ẹ wo ìgbà tí kábíyèsí àti Dr. Elizabeth tán lọ sí royal wedding èyí tí wọ́n lọ ṣe pẹ̀lú àwọn tí wọ́n ṣe wedding yìí. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní àǹtí wa empty rẹ̀ pé òun ni bàbá Werin la máa mú lọ torí bí a ṣe gbọ́ wọ́n ní Sappy àti Angel wedding ni wọ́n lọ fún. Èyí tó wá ya èmi lẹ́nu jù ni pé inú mọ́tò kan náà òun ni kábíyèsí àti Dr. Elizabeth jókòó sí. Ẹ mọ̀ pé bí Queen Naomi ṣe máa ń jókòó sínú mọ́tò pẹ̀lú bàbá Werin ńlá ń gbà yẹn nìyẹn tí wọ́n wà nínú ààfin. Wọ́n ní exactly bí kábíyèsí ṣe máa ń jókòó pẹ̀lú Queen Naomi nígbà yẹn ni Dr. Elizabeth jókòó. So wọ́n ní ọpọ́n ó ti sún. Wọ́n ní Queen Naomi àti Dr. Elizabeth ò ní bàbá Werin ńlá trust ní ìsìn. Wọn ò trust anybody. Wọ́n láwọn méjèèjì yẹn ni wọ́n trust. Wọ́n ní àǹtí wa tiẹ̀ ti rè pé òun ni bàbá Werin ńlá máa mú lọ sí òde wedding yìí. Wọ́n ní ṣùgbọ́n ó ti make up ó ti múra. Wọ́n ní bàbá Werin ńlá láwọn tẹ̀lé lọ mọ́ pé so kó máa wọrí ìpa ẹ̀. Ṣé bàbá Werin ńlá gbọ́ nǹkan kan ni? Torí a máa ń rí wọn a máa ń jọ rí wọn pọ̀ tọ́jọ́ máa ń lọ sí wedding tó máa ń lọ sí gbogbo. Ṣán gbọ́ nǹkan kan ni? A lè sọ fún yín. Ṣùgbọ́n wọ́n ní Dr. Elizabeth ẹ̀yin náà ṣàrí wọn lórí social media. Kò ń ṣe pé bóyá èèyàn ń parọ́ kì í ṣàlẹ́ ìjìnlẹ̀ yìí. Wọ́n jọ lọ bẹ̀ ni. Wọ́n jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. In fact wọ́n tún jọ ń rẹ́rìn wọ́n ń sọ̀rọ̀. So ẹ̀yin èèyàn lé wọ́n ní Queen Naomi àti Dr. Elizabeth ti take over palace o. Ìdí tí wọ́n fi take over palace o ni pé mọ ẹni trust nínú palace. Mọ ẹni trust nínú palace. Gbogbo nǹkan tí bàbá Werin ńlá ti rí ní inú ààfin yẹn ó tó kọ́ máa trust anybody mu. Nítorí pé kábíyèsí wọ́n fi inú wénú. Wọ́n ti wò pé kò sẹ́ni tó lè dà wọ́n ní inú ààfin yẹn. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ilé ayé yìí èèyàn ò ṣe é gbọ́kànlé o. Èèyàn ò ṣe é gbọ́kànlé rárá. Ọlọ́run ọba nìkan ni èèyàn lè gbọ́kànlé. So ìtorí ẹ̀ ni bàbá Werin ńlá náà fi rọra fi gbogbo ọ̀rọ̀
wípé wọ́n ń gbé ẹ̀mí ara wọn gbóná, wọ́n rọra gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ya rọra fa àwọn tó nífẹ̀ẹ́ wọn dénú, wọ́n ya fà wọ́n mọ́ra. Nǹkan tẹ́ fi rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Dr. Elizabeth àwọn ni wọ́n ń ṣe gbogbo àwọn ojúṣe tó yẹ kí Queen Naomi máa ṣe. Tó má dẹ̀ ti parí gbogbo àwọn ritual wọn, wọ́n á take over. Wọ́n á take over gbogbo iṣẹ́ wọn pátápátá. Torí wọ́n ní òrìṣà òkè òun ló yan Queen Naomi. Ṣé mọ̀ pé mo ti máa ń sọ fún yín? Wọ́n ní àwọn alálẹ̀, wọ́n ní àwọn náà yan Queen Naomi. Wọ́n ní kò sí ẹni tó lè gba ipò Queen Naomi náà àfihàn. Allegedly bá ṣe gbọ́ ọ́, wọ́n ní kò sẹ́ni tó lè gba ipò wọn. Wọ́n ní torí pé Ọlọ́run ló fún kábíyèsí, ló bá wọn wá aya rere, ló bá wọn wá aya alálùbáríkà bí Queen Naomi. Nǹkan tá a gbọ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú. Nǹkan tó dá lórí àwọn àǹtí wa gbogbo ẹ̀ ni. Ẹ rí pé látijọ́ èmi ìgbé picture wọn sórí péèjì mi mọ́ nítorí pé ẹni tí ọ̀rọ̀ wọn tó máa ń múnú mi dùn ó ní mo fẹ́ máa sọ, ó dẹ̀ ni mo fẹ́ máa gbé fọ́tò ẹ̀. So Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú kábíyèsí. Kò sí bí ọkùnrin bó ṣe lè ṣí àìfẹ́ pẹ̀lú obìnrin mẹ́fà. It's not possible kí èèyàn kó ṣí àìfẹ́ pẹ̀lú obìnrin mẹ́fà. Ṣé ìgbà tí Ọlọ́run dá ọkùnrin tó wá fẹ́ fún ní aya, ṣé egungun mẹ́fà ló yọ ní ìhà ọkùnrin ni? Egungun ẹyọ kan ló yọ. Nígbà tó wá yọ, ṣé obìnrin ẹyọ kọ̀ọ̀kan ló fi dá? Ṣé obìnrin mẹ́fà ni? Obìnrin kan ló fi dá. So ìtorí ẹ̀ ibì kan ni ọkàn ọkùnrin yẹn máa wà, ọ̀dọ̀ obìnrin kan. Ó lè ní passion fáwọn tó kù, bọ̀ kò lè love gbogbo wọn bákan náà. Bí èmi ṣe rò nìyẹn. Nǹkan tẹ́yin bá rò ẹ̀yin náà sọ ní under comment yín bí mo ṣe rò nìyẹn. So ìfẹ́ tí kábíyèsí ní sí Queen Naomi kì í ṣe ìfẹ́ kékeré. Ìfẹ́ tó lágbára ni. Ìtorí ẹ̀ ní gbogbo ọ̀nà ni wọ́n fi ń ṣù ẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n fi ń ṣù ẹ̀. Wọ́n ní àwọn àǹtí wa tí àwọn elder kọ̀ọ̀kan tó ń support. Wọ́n ní ṣé gbogbo ọ̀rọ̀ yìí ṣé kò ti dojúrú bá? Gbogbo ìgbésẹ̀ tó ń gbé ó ní bàbá Wẹ̀rin ńlá rí. There was a time tá a gbẹ́ pé àwọn nǹkan ètùtù kan wọ́n tún lọ kó jọ. Wọ́n ní kò tí ì pé. Just kí wọ́n má fi jẹ́ kí Queen Naomi ṣe àwọn ritual yìí nínú ààfin. Wọ́n fẹ́ máa block wọn. Ṣùgbọ́n wọ́n ní bàbá Wẹ̀rin ńlá, wọ́n náà ti mọ ìwà wọn pátápátá. Wọ́n ní ìgbà tí bàbá Wẹ̀rin ńlá yọ ancient sword báyìí, wọ́n ní kíá lóníkálukú rọra mú ayé ẹ̀ lọ́rọ̀ ló ń jókòó jẹ́jẹ́. Ancient sword ó ń ṣe bẹbẹ nínú ààfin bàbá Wẹ̀rin ńlá. Then ẹsẹ̀ tí ìyá onífá gbé kìí ṣe nǹkan kékeré nínú ààfin yẹn. Ẹ̀yin èèyàn lé àwọn gist tá a gbọ́ níta ní ká sáré mú wá fún yín. Ṣùgbọ́n lágbára Ọlọ́run tó bá di ọ̀la màá tó fún yín ní update. Bí mo ṣe máa ń sọ allegedly ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Mi ì bá bàbá Wẹ̀rin ńlá gbé inú ààfin. Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Orúkọ mi ni Máṣọ́lá. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo kan tó ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe ẹ tẹ notification bell yín kẹ́ subscribe o so that tá bá ti post any gist ẹ máa rí òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé prize giveaway wa. Our prize giveaway is coming. Our prize giveaway is coming. Ẹ má gbàgbé o. Ẹ máa subscribe. Ẹ máa share. Ẹ máa like o. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń subscribe tẹ̀ ń share tẹ̀ ń like inú ẹ̀ láti máa mú yín fún prize giveaway. Ọlọ́run Elédùmarè á dùn gbogbo yín nínú o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Ẹ rántí pé Máṣọ́lá nífẹ̀ẹ́ yín o. Ní agbára Ọlọ́run. Ẹ fún fídíò yìí ní thumbs up o. Ó ṣe pàtàkì o.
Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV, love you all.